orí mi àfìrí Okikiolaakewi bá fọlọ́wọ́n ọba òní ní sọ́jọ́ bí mọ́mọ́ mi Àjọkẹ́ Omoshalewa dùn nígbèrà nílẹ̀ òkòdìdí ọdún ẹ̀ lóde ọ̀rí ọdọọdún ní láṣọ lógúnlógún ọdọọdún ní kàn án so lọ́gbọ̀nlọ́gbọ̀n ọdọọdún lèwe abíyáyá so àádọ́ta nínú oko ọdọọdún ní ìwọ́mọ̀bí ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ wọn sì mọ́ fẹ̀nàwó orí ló gbàgbé tó fi jọba nílé aró orí ló gbàlùkò tó fi jọba nílé òkòsùn orí ló gbélé-kélé ké tó fi bá wọn jọba nílé ìkẹfun orí ló gbé wọn ló fi jẹ́ nìyàn láàrin ọmọ adarí wọn mo bọ̀ dúpẹ́ ọ̀pọ̀ náà jọ bí iye tí wọn ò sí ní ayé mọ́ èyí sọgbọ́n orí bẹ́ẹ̀ agbára kọ́ Olódùmarè ló kúkú dá ọ sílé ayé ọpẹ́ dọwọ́ Olódùmarè ọba tó ní ọmọ bẹ ó ti wá sọdún èyí ò ní pọ̀dún ilé èyí sòkùn gbà rẹ ti dùn yọ ọlọ́run níjọba ọlẹ́kùn owó mama ja mali mama jasa mama jubril mọ ògbódù ẹnu mi lọ ó nítan náà mọ̀ sáré ọmọ ìwọ onímọ̀ bójì ọmọ Olódùmarè ọba tó ní ilé ayé bí ó sọdún èyí kó ní jọ́sẹ̀ míì sí òní tètè kú mo ti rí ojú ọ̀la lójú rẹ ẹ bá mi pàjọkẹ́ kí orí rẹ̀ kó wó Àjọkẹ́ dá mi lóhùn ọjà rẹ mọ́mọ́ mi mọ́ bínú pé mo bọ́ láyé mo pè ọ́ ló kọ́ apọ́nbẹ́pọ̀ rẹ arẹwà lóbìnrin nínú rẹ arìngbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ndùn ẹgbẹ́dọ̀ Àjọkẹ́ rárò ló ṣe yan ni òkúkú fẹ́ kí ikú wá nífìlé rẹ̀ sọ òde àrùn nífìlé rẹ̀ sọ dẹ̀dẹ̀ ọmọ tó pọ́n lólóbí ọjọ́ mọ́mọ́ mi Àjọkẹ́ adùnbárìn mọ́tòsí adùnbárìn mọ́mọ́ ìyá mẹ́bí ìwọ ni mo ń ké sí oṣù ọdún yìí kò rí jòsẹ̀ míì tówó tọmọta ìtètè níkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ Àjọkẹ́ mọ̀ gbóhùn ẹnu mi bí tí rèlé àwọn bàbá tó bí ọlọ́mọ kò yẹ ẹ̀ṣọ́ ọmọ àgbọ̀n tí yàrá tẹ̀ yanbi lọ́lú níyàn ọmọ lérí ikú pogun ọmọ gbẹ̀yìn tó so mẹ́sì lẹ́yìn ọrùn bébí ó jẹ́ sí òní kò yóò lè rògbò nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni ìwọ̀fà kò yóò lè ròdò ẹkú kò yóò máa gbọ̀jọ́ orí kúta nìyẹn bí lólu ọmọ lérí ikú pogun ọmọ fọ́nrọ́gùn tó tó gbọ́bi tírélé àwọn bàbá rẹ̀ kò yí gbéra nílẹ̀ òkòdì ìdárọ̀ ní ilé ọmọ arógun yọ̀ ṣẹ̀ṣẹ̀ Ìkòyí nìyí ọmọ pọ̀ fún yọ̀yọ̀ dágbọ́n fà sílẹ̀ ọmọ kúròǹdó ọmọ sòròǹdó ọmọ àgbààgbà kò yí tó gbọ́jọ kú tó lọ rẹ̀ èégbàlùkọ̀yà ọ̀rí ogbó Oníkòyí tójú mi jà ogbó Oníkòyí tójú mi jà dàdà ẹni ọba abálérí nínú ilé àwọn bàbá rẹ̀ ìjagun títìrì ogun ní tìrì ẹni ọba abálẹ́yìn eléyìn jagun títìrì ogun ní tìrì ẹni ọba abá níwájú eléyìn gangan ló kúkú jagun ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n tí yàrá ọ̀tẹ̀ ọ̀rí bíi tírélé àwọn bàbá rẹ̀ ọmọ gúnugún ni o ẹ̀yin lọ́mọ igúnugún orí àpò àkàlà síbẹ̀ lẹ́yìn òsè ọmọ tẹ̀tẹ̀rẹ́ orí ìrókò ọmọ kànnàkànnà orí òru ọmọ gúnugún balẹ̀ òjòjú àkàlà balẹ̀ òjẹ̀dọ̀ tẹ̀tẹ̀rẹ́ ó tẹ̀tẹ̀dẹ́ ló pẹ́ lẹ́yìn tó jẹ́ ẹ̀fọn akọni ìyanbí lólu ọmọ àgúnyànpọ̀n ìyanrìn lójú òwú ẹ̀sọ́ kò yọ ọmọ àgbọ̀n tí yàrá sí ọmọ àrọ̀ ní ìpọ́nra jìgì dẹ́rù oògùn náà ọmọ ọlọ́fà kan tọ́sán ti sọ nìyí ọmọ ọlọ́fà kan ọ̀sọ̀ọ̀sọ̀ ti sọ ọmọ ọlọ́fà kan ọ̀fà kan tó fọ̀fà kan pèèyàn mẹ́fà níjọ́ sí ẹnìkejì wá ṣe á ó fẹ́ kú bàbá yìí ni ọmọ mọ́ kú bọ̀ bádélé sọ pé rọ́mọ jagunjagun lójú ogun ẹ̀ṣọ́ kò yọ ọmọ agbọ̀n tí àrùn tẹ̀ Omoshalewa dùn ní òkú ọdún òsì wá àṣeyẹ onírántí ọjọ́ òní kó ogún sẹ́kún wá nírèlẹ̀ ó mọ̀ ga Olódùmarè ọ̀bàgbà rẹ̀ ti dùn yọ ọlọ́run níjọba ọlẹ́kùn ọ̀nà gbogbo tó ń gbárí owó Olódùmarè oníjọ́dí ìwọ wá níwẹ̀ kísà kẹ́yìn aṣọ oníjẹ gbèsè kẹ́yìn ọ̀rọ̀ Olódùmarè ọba Omoshalewa dùn ní máa ṣe fàárí àtayẹkẹ lọ kíní kò ní ṣe oríire onígbàbọ̀dé lọ́la dání wálé ayé àṣeyíta ọmọdún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ọ̀rí tán bá wá pé ta ní kọrin wí tí ọ létí o Okikiolaakewi lóhùn adùn lèmi jẹ́ ire ní mo ogun ní mi ara lágbẹ̀dẹ.